Ẹ káàsán gbogbo èèyàn mi. Àdúpẹ́ pé a rí ọjọ́ òní ojú ayọ̀ lọ́dọ̀ tòní. Ọ̀rọ̀ tí Olúwa fi sí mi lọ́kàn, àwọn èèyàn jẹ́ tó béèrè fún ní nǹkan tí ní Valentine Day, pé tó yẹ ká máa ṣe àjọ̀dún Valentine Day. Ìta èèyàn béèrè lọ́wọ́ mi lánàá nìyẹn. In fact, àti ibi iṣẹ́ lóńtọ̀ ti béèrè lọ́wọ́ mi. Àwọn ọ̀dọ́ ti fi mí lọ́wọ́ pé kí n ṣe teaching lórí Valentine Day tẹ́lẹ̀tẹ́lẹ̀. Teaching yẹn á jẹ́ ní ọ̀la tó yẹ Sunday. Pẹ̀lú lónìí, kí ni Valentine Day gan-an kí ló wà fún? Àwọn ló ṣe fi gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀fẹ́, àwọn ló ń ṣe. Ìjẹ́ ó yẹ kí àwọn àtàpẹ́ra ní onígbàgbọ́ máa bá wọn ṣe àjọ̀dún náà. Ní òótọ́ l'Olúwa pé ká fi ìfẹ́ hàn sára. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, èyí tó yẹ ká kọ́kọ́ wò ń bẹ̀ ni pé irú ìfẹ́ wo l'Ọlọ́run ní ká máa fi hàn sára. Nítorí àwọn èèyàn tó jẹ́ pé ó dá kíní yìí sílẹ̀, àwọn tó ń ṣe pé kíní àwọn tó ń sin Ọlọ́run mìíràn ni, tó ń sin Ọlọ́run tí ò tó Ọlọ́run. Ọ̀rọ̀ yìí jẹ́ ó ṣẹlẹ̀ ní Greece ló ti kọ́kọ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n ti Valentine Day. Nígbà táwọn jẹ́ ìdálẹ̀ nígbà yẹn wọ́n mú ìṣeré ni, ìgbà yẹn ọ̀rọ̀ onígbàgbọ́ ò tí ì wọ̀. Ọlọ́run mìíràn ló ń sìn, Ọlọ́run ká máa bá a lò pọ̀ tá a pè sexuality, wọ́n máa bá Ọlọ́run ló ń sìn gbà yẹn. Àwọn onígbàgbọ́ a ti wá yí padà, a ti fi nǹkan tó yẹ ká fi mọ́ Ọlọ́run a ti fi mọ́. Ẹ jẹ́ kó wo kí ni Olúwa sọ ká kọ́ wo nínú ìwé mímọ́. À ń sọ̀rọ̀ pé lórí pé bóyá ká onígbàgbọ́ tí ó yẹ ká máa celebrate ọjọ́ àjọ̀dún ìfẹ́, irú ìfẹ́ yìí. Ṣé irú ìfẹ́ yìí ni Christian sọ nípa nínú Bible ni? Lónìí, ẹ jẹ́ kí kọ́kọ́ ka inú ìwé mímọ́ kan kí Ọlọ́run sọ nínú Revelation 18 verse 1 to 3. Revelation 18 verse 1 to 3. Kí n ka nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Only and after this thing, I saw another angel coming down from heaven, having great power, and the earth was lightened with his glory. Verse 2. And he cried mightily with his strong voice, saying, Babylon the Great is fallen, and is becoming the habitation of devils, and the hold of every false spirit, and the cage of evil, unclean, and hateful birds. Verse 3. And for all nations have drunk of the wine of the waste of our fornication, and the kings of the earth have committed fornication with her, and the mercenaries of the earth are wise riches through the abundance of our delicacies. That is Revelation 18 verse 1 to 3. Nígbà tó dá kíní ẹgbẹ́ ìsílẹ̀, ọkùnrin kan àti obìnrin kan ni wọ́n bá ara lò pọ̀ nínú bí wine festival tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ máa enjoy ara ẹ̀ níta gbangba. Nígbà tí mo wà ní Muslim, mo rántí pé mi ò tí ì di Christian gbà yẹn, mo wà ní ọmọ kékeré. Mo rántí pé Alhaji Mustapha máa mú Bible, wọ́n máa fi kọ́ wa, wọ́n máa sọ fún wa bí táwọn Christian tó ti ṣe mistake rẹpẹtẹ.
tó yẹ jẹ́ òótọ́ ni. Nígbà tí èmi náà dẹ̀ di Bible scholar, nígbà mo rántí pé bàmà ní year 3 tí mo ṣe Christian theology, mo rántí pé a ṣe nǹkan báyìí bẹ́ẹ̀. A dẹ̀ rí pé àwọn pastors wa, àwọn jíò wa tó yẹ kó máa tó wa sọ́nà, tó máa ti rí nǹkan tí ò dáa yìí, nítorí pé wọ́n fẹ́ kí àwọn èèyàn kú lọ́dọ̀ wọn, wọ́n fẹ́ kí church túká nítorí ìfẹ́kúfẹ́ aráyé, kọ̀ọ̀kan máa fi òótọ́ ọ̀rọ̀ àwọn èèyàn nínú Bible, àwọn náà ń tẹ̀lé lọ bẹ́ẹ̀. Òótọ́ àwọn Pentecostal máa ń condemn àwọn Catholic ẹgbẹ́ ìtọ́sí ò dáa, ṣùgbọ́n torí owó táwọn náà fẹ́ gbà, àwọn náà ti kí ni wọ́n ti kẹsẹ̀ sínú ẹ̀ṣẹ̀. Tí ó yẹ ká máa ṣe Valentine's Day bí? Mo ti rí pa pé àwọn Valentine's Day báyìí, mo ti rí àìmọye ilé tó ti tú. Irúfẹ́ báyìí kọ́ lọ́dọ̀ ní ká máa ṣe o. Irúfẹ́ tá a sọ yìí nígbà yẹn, àwọn dọ́gba àwọn kan wà tó pé wọ́n máa lọ sí naked beach, àwọn kan tẹ̀ yìí ṣe ní sáìdì kan lọ́nà sí tó máa wá ní òwò tó máa jáde ojúmọ́ ni òun ṣe alẹ́. Ọmọ àwọn níwọ̀ pàǹtì níwọ̀ orúkọ àtọkùnrin àtobìnrin, wọ́n máa lọ àwọn noodles, wọ́n máa lọ tó máa rìn lọ láìwọ̀ kò sára. Mo yẹ̀ wọ́n tí gbà fún wà ní Greece nígbà yẹn lọ́hùn, a máa ń tó yàgbé wọ́n pè kọ́gbọ́n ní after Athens, wọ́n pè ní Heraclion. Ọmọ àjífẹ́ kí ní wáyé bẹ́ẹ̀, ọmọ àjífẹ́ sí fún bẹ́ẹ̀. Tó bá di ìgbà tó bá di Valentine's Day yìí, yẹn gbogbo ó jẹ́ kí n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ní nǹkan tó sọ nínú kàyàbá fún ìwé takà tí mo fojú ara mi rí. I'm talking about early 80s. Tàbá débẹ̀ ń gbà yẹn, àbájí ti Valentine after wọ́n ìtàn, àwọn èèyàn máa múra wọn, ó jẹ́ ìyàwó ẹ̀wà àti ìyàwó ẹ̀wọ̀n bọ́ọ̀lì nítorí tí wọn. Ọkùnrin mi gan gbogbo ìyàwó ẹ̀wà àti ìyàwó ẹ̀lẹ́ ní àmà bá sùn. Oníkàkùn múbì tó bá wọn láti máa bá sùn ni. Ìgbà yẹn àìdí Christian gbogbo là ń lọ gbẹ́gbàtà yìí ṣe káàkiri. So àwọn ìwọ̀nyí làwọn èèyàn yìí, àwọn church of àwọn Catholic tó yẹ pé one of the kìíní níbẹ̀ ló lò, one of the saint níbẹ̀ ló lò nígbà yẹn, ojú gbogbo ẹ̀jẹ̀ Augustine ló lò láti lo kìíní lọ fi Valentine's Day lọ gbogbo ẹ̀jẹ̀ àti pé bóyá táwọn bá lè change ọ̀rọ̀ yẹn, bí táwọn bá lè change pé kìíní yẹn káwọn fi gain ìràn, káwọn sọ ti love ti tó wà ní Bible bẹ́ẹ̀ kò bá ara lọ kò ń ṣe òkan náà. Yìí tó pé nínú Valentine's Day sí, ó wà fún fornication, ó wà fún adultery, ìtàn ṣe ń gbà ẹ̀yẹn. Èmi náà lè fojú mi ní 80s pátá ìlú káàkiri, from Greece to Rome, àmàlọ́ nìyẹn, Yugoslavia, mo ti rí òótọ́ rẹ̀ yìí, gbogbo àwọn kọ́bà láti rí níbẹ̀ tó yẹ pé lórí ọ̀rọ̀ Valentine's Day sí ẹ̀ pé òótọ́ ọ̀rọ̀. Káàpà sí ọ̀dọ̀ wa gan náà ta jẹ́ Yorùbá, àbáfún Yorùbá mo ti tú rí níbòmí náà tó jẹ́ pé ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àìmọye ilé ló ti dàrú nítorí Valentine's Day. Mo ti rọ́kùnrin kan tí ìyàwó ẹ̀ wò pé àbíbà tó wà lọ́dọ̀ Valentine ìbí ló ẹgbẹ́ bá ṣe Valentine nígbà mọ́ wa nílé lẹ́kọ̀ọ́. Ìyàwó lọ ka mọ́ ibi tó wà pé obìnrin ló gbé jáde, bó ṣe bí ọwọ́ tó yẹ pé ó ti báyìí ọjọ́ tó gba tó fẹ́ fi ṣe kìíní, ó ti ìyàwó ẹ̀bà látòrí street tó bí ó pa, wọ́n ṣáàjẹ̀ fún kíníkọ̀ ẹ̀ mọ́dúrà. Bó yẹ pé kò mọ́mọ̀, ìbínú ni kí ẹ máa kà mọ́bẹ̀ títí tó máa ti ìyàwó rí bọ́ níbi ẹni ibi tó látòrí kíní wá sílẹ̀ ní fàlàdà ń bẹ̀. Kí ló fà Valentine's Day náà lọ sí? Valentine's Day ti jẹ́ pé àwọn èèyàn míì máa gbéyàwó wá ní European bíbáyìí bọ́dé ṣí nìyẹn, wọ́n máa gbé ìyàwó wá, wọ́n máa gbé ìwà, wọ́n máa ẹ̀sẹ́ǹdì ìyàwó, wọ́n máa tẹ̀wọ́n míì, wọ́n máa tẹ̀ra mọ́ níbì kan. Bọ́dé celebrate Valentine's Day tí àwọn akọ́ gbà nígbàkúgbà tàwa sọ ti kí sẹ́ kíní tó di wàhálà báyìí, àtàwọn kírísẹ̀ àtàwọn mìíràn dé
bẹ́ẹ̀ mo rántí pé àwọn Muslim they always condemn this pé máa ń wò kan pé eléyìí ò dáa fẹ́ni tó bá ń sin Ọlọ́run tó pé àwọn àtàtì 12 lálẹ́ ti jáde dáadáa a mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni pé kò yẹ fún onígbàgbọ́. Valentine's Day jẹ́ ìkọ́ tó pé ọmọ ẹni tí ò mú ọtí tẹ́lẹ̀ ọmọ àmà ìbẹ̀rẹ̀ sí mọ́tí ẹni tí ò mú gbó a máa mú gbó ní tó fi ṣe ń gbà ẹni ẹni tí ò mú gbó a máa mú gbó ní táìmù yẹn. So nǹkan tí Valentine's Day wà fún ọ̀hún ló fún rárá. Orúkọ ẹ̀dẹ̀ ní orúkọ òrìṣà ni kò ń ṣe kìrìsìtẹ́nì. Ẹ̀bá nígbà yẹn ní Revelation 18 yẹn Revelation 18 ó jẹ́ ká mọ̀ pé fornication máa wọlé. Revelation 18:5-1-3 wọ́n tó gbé fornication máa wọlé. Ìgbà tó ti lè lé èjù jáde ní Revelation chapter 12 ní èjù ti promise pé verse 7 tó máa dé pẹ̀lú ẹ̀ tó bá ń serve Christianity and another way tó máa fi ṣe ìwé ẹ̀ pé ó mọ̀ pé àwọn èèyàn aláìkẹ́ tó pé ìbálòpọ̀ tú ìbálòpọ̀ yìí ó fi wọlé ó ti bà nǹkan jẹ́. So Valentine's Day tó náà ń celebrate àná onífẹ̀ẹ́ tó náà ń celebrate kò ń ṣe ìfẹ́ tó náà fi sínú Bible ó yàtọ̀ rárá. Ìtẹ́jú ṣe ni pé èṣù wọnú àwọn èèyàn lọ ó wá yí ọ̀rọ̀ padà. In fact àwọn tó pe àwọn pastor ẹ bá wọn ti pé mo sọ fún ìtẹ́ẹ̀tẹ́ pé Revelation 12 is for pastor of God. Revelation 13 is the continuation of Revelation 12 tí ètò ti promise pé tó bá di lẹ́bẹ̀ẹ́ òun máa ṣe báyìí fáwọn pastor tòun náà òun adigun. Revelation 13 is for pastor of Satan. So àwọn tó lè sọ fún wa fún wọn ní agbára òun máa fún wọn ní gbogbo láti ṣe nǹkan tó wọ̀n. So the Bible pastor mi tó preach tó ń kó to Bible tó ń papọ̀ mọ́ ọ̀rọ̀ nǹkan tí Ọlọ́run ti kọ́ sínú kínní ó yẹ kẹ́tì mọ̀ kí dá pastor tó ti kó mo kàkọ́ níyọ̀wọ́ ní tó ń sọ fún kínní mi ìbẹ̀rẹ̀ lánàá pàpà tó ń kó tu gbogbo lọ́ọ̀fù tó wà ní Bible pé Ọlọ́run pé kò fẹ́ràn ara ìbẹ̀rẹ̀ ìkẹyìn ó fẹ́ ti kó tu gbogbo ọ̀rọ̀ ní Bible wọnú Valentine's Day. Àwọn pastor tó bá ń ṣe irú ẹ̀ mo dúró mo sọ mi ò sọ́lẹ̀ àti sọ́ ìgbà kẹka lójú ọ̀rọ̀ mi àwọn pásọ̀ èṣù nìyẹn kò mọ tó sọ òkú jẹ́ pásọ̀ tọ́kọ̀ gbé from one church pé ó yára di pásọ̀ tí ò ní pé Ọlọ́run directly tí Ọlọ́run máa sọ pé ṣe báyìí tó máa kà nítorí kí gbogbo sí nǹkan kó tó lè fi ṣe ìmọ̀ọ́mù á ti tọ́ ti bẹ̀rẹ̀ kùránì dáadáa á ti mọ gbogbo ẹ̀kọ́ tó fi sọ pé ìwọ ìwáyé ìmọ̀ọ́mù ọ̀kọ́ lè pè é ó gidi àdìfá. So àwọn pásọ̀ bẹ́ẹ̀ ni bá ń gbọ́ wẹ̀ tó lọ kó ti Bible sí nǹkan tí Ọlọ́run ti condemn already ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn pásọ̀ yẹn àwọn tó belong sí Revelation 13 yẹn àwọn pásọ̀ síta ni àwọn lè kó Bible láti Genesis to Revelation ẹ̀ máa wọlé ó ti wà lákọọ́lẹ̀ kan máa ṣe wẹ̀. So Valentine's Day kò ń ṣe ọjọ́ fún àwọn onígbàgbọ́ láti máa celebrate tó pé orúkọ tó fi ń bọ òòṣà wọn nígbà yẹn nìkan kan mú káàkó ní òòṣà ẹ̀ bàtẹ̀ ní Nàìjíríà àwọn adékù àní àwọn kan ní Ògùn àwọn kan ní Ìgúnnú àwọn kan lẹ́yọ̀ ló ṣíṣí bẹ́ẹ̀ àwọn kan ní Ṣàngó ṣó bẹ́ẹ̀ náà ni àwọn òòṣà táwọn tẹ̀lé ní nǹkan tó fi ń bọ wọ́n bẹ́ẹ̀ náà ni òòṣà Valentine's Day wà fún pé ẹni tó bá àwọn lò pọ̀ fún sex pọ́pù ẹ̀ ní pọ́pù tó fi dálẹ̀ nìyẹn. Àwọn tó lè jáde wà ní European country lọ́yìn lókè àkẹ́lẹ́ àwọn gbogbo àwọn island wọ̀nyẹn di wọ́n yìí ń ṣe bẹ́ẹ̀ bó ti wà nínú bó ti bẹ́ẹ̀ wọ́n yìí ń ṣe láì tó máa wà níbì kan wọ́n máa ta àwọn obìnrin àtọkùnrin àdẹ̀kùn bẹ́ẹ̀ a máa mú ẹ tó bá ń wù ẹ máa mú wọn máa bá àwọn sùn nítorí fi ṣe nìyẹn. ẹ tó wá dálẹ̀ tó gbogbo sínú onígbà tó fi wọ̀ tó the Roman kìnnìmẹ̀ Catholic Church gbà yẹn ó wà lára wọn tẹ́lẹ̀ kó tó wá di saint ó ní èpè tó bá gbé wọlé onígbàgbọ́ kò dẹ̀ yí orúkọ yẹn padà. So àwọn èèyàn yẹn náà rí i pé ó dàpọ̀ àwọn kátólíìkì àwọn èèyàn tó péye àwọn èèyàn Ọlọ́run àwọn náà ti darapọ̀ mọ́ wọn. So àwọn èèyàn náà tẹ̀lé wọn wá di báyìí bàtà máa fi wọnú kátólíìkì tán wọ́n wá tún bẹ̀rẹ̀ sí kọ̀ntínú kọ̀ọ̀kan yí padà wọ́n kọ̀ntínú láti máa ṣe kí nìyẹn lọ nítorí pé wọ́n bí pé àwọn onígbàgbọ́ náà ti accept wọn. So àìmọye nǹkan tó ti wọnú onígbàgbọ́ wíwí àìtawà yìí sí pé kò ń ṣe nǹkan tó yẹ kó wà nínú onígbàgbọ́ nǹkan tí Ọlọ́run fún ẹ ti condemn ni ó sọ pé get out of that fornication Ọlọ́run ti sọ tẹ́lẹ̀
ní Revelation 2 and 3 ọlọ́run sọ fún ó bá tó bá wọn 7 churches sọ̀rọ̀ ó sọ fún ó ní because you have ó ti ní fornication pẹ̀lú àwọn èèyàn yẹn ó ní I condemn you. Jésù ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ Revelation 1 chapter 1 chapter 2 chapter 3 Jésù ni bàtó wọ chapter 4 lọ sí 22 ló jẹ́ gbé fún kí ló kọ̀ kó máa fi sọ́dọ̀ kó máa ṣàlẹ̀ fún John Revelation chapter 1 chapter 2 chapter 3 Jésù fún àyẹ̀ ló ń sọ bó ti jẹ́ bẹ̀tọ́ máa gbà tó jẹ́ ìgbà máa fi Jésù fún àyẹ̀ wọn wọ́n bẹ̀rẹ̀ láti chapter 4 dílẹ̀ tó chapter 12. So àwọn èèyàn báyìí wọ̀nyí lọ́jí ti báyìí káwọn onígbàgbọ́ ká tó máa gbà kankan ká tó máa gbà gbọ́ ká tó máa bá wọn celebrate àpẹẹrẹ adé èèyàn Ọlọ́run ó yẹ ká kọ́kọ́ wo kí ni ìbẹ̀rẹ̀ kìíní yẹn. Bí ẹ sọ lẹ́ẹ̀kan tó dùn mí jù ni pé àwọn àlùfáà wa kọ̀ọ̀kan máa ṣe collection nínú ṣọ́ọ̀ṣì àwọn náà ṣe bẹ́ẹ̀ tó pé àwọn ní pásítọ̀ ṣé páyìsà jí o tí wọ́n pé ìkọ̀ọ̀kan máa tíṣì nǹkan tó yẹ pé ó máa fà àwọn èèyàn mọ́ra tó máa jẹ́ pé ọlọ́run ó máa fọ̀rọ̀ ọlọ́run máa wọdún àwọn èèyàn hàn ṣe é mọ̀ ní tí ọlọ́run fẹ́ kọ́ ló ń pìṣì fáwọn èèyàn ní táwọn èèyàn fẹ́ ló ń pìṣì fún wọn. Ìpè tèmi lè wà nínú àwọn nǹkan báyìí fún correction ìyẹn táwọn bá ní ìgbà lọ tó tẹ́yìn bá sọ fún pé máa lọ ṣe theology káàkiri ṣe máa sáré fún ọmọ private láti bẹ̀rẹ̀ phd náà tí a púpọ̀ ẹ̀ fún mi màá ní ó inú research àti pé gbogbo nǹkan báyìí àwọn nǹkan tó fi ń bo èṣù lọ́dọ̀ gbogbo táyà tàbí Christmas gbogbo táyà náà celebrate majority are pagan kìíní celebration ni wọ́n Easter táyà gbogbo orúkọ àwọn òòṣà ni wọ́n àwa yípadà wa ní àwa yípadà yẹn alẹ́ òkà fẹ́ fi gba àwọn èèyàn bí tàbá gba àwọn èèyàn tó bá mọ̀ pé kí ni ká máa fi ṣe Christianity bàbá náà nǹkan tí ò dára àwọn bàbá wa ṣe ní àyàn tó pẹ̀lú ọ̀nà àwọn lílo àwọn Christian fathers wa nǹkan tí ò dágbà lọ ṣe wọ́n lè kó àwọn míì nú wọn lótìtọ́ wọ́n lè kó àwọn fẹ́ fi géènì àwọn èèyàn káàkiri èèyàn jọ sínú nígbàgbọ́ ṣùgbọ́n ìgbà táyẹn máa wọlé nǹkan ẹ̀ náà lọ́yìn wà practice ó wá ba ìgbàgbọ́ jẹ́ ẹgbà pé èèyàn èṣù ni wọ́n ní èṣù dẹ̀ the promise Revelation 12 pé anybody bá ń follow testimony of Jesus Christ verse 17 Revelation 12 verse 17 òun máa dín pẹ̀lú wọn kí ló dẹ̀ lè fi dín pẹ̀lú wa ó mọ̀ pé aláìkí ìbálòpọ̀ aláìkí sex once you like that pé tó bá gbé bẹ́ẹ̀ náà ni òun á wọlé ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ nípa ìfẹ́ èṣù gbọ́n ó lágbára kò nígbà yà ni ká ní ìfẹ́ ara gẹ́gẹ́ bí ọmọ ìgbà olúwa bẹ́ẹ̀ ni bó bá tẹ̀ sí ṣe bá ní love your neighbor love wọn yes Ọlọ́run sọ bẹ́ẹ̀ lóòótọ́ òtítọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ bẹ̀tẹ̀ Ọlọ́run sọ pé ká máa bá a sùn níta gbangba Ọlọ́run sọ pé ká ké òòjọ́ ká máa bá wọn sùn Ọlọ́run sọ pé kí pásọ̀ máa fi lùyẹ láti máa bá àwọn ọmọ ọjọ́ sùn ibùdó yẹn wà nínú Bible Ọlọ́run sọ pé ká mú ìyàwó níyàwó ká mójọ́ Ọlọ́run sọ yẹn fún wa ní 1 Corinthians chapter 16 verse 14 won't let all that you do be done with love. Yes mo lẹ́yìn kan tó kò tìyẹn náà who love yẹn kọ́ lọ́sọ̀ o nínú 1 John chapter 3 verse 16 ó sọ fún ọ ní for God so loved the world that give his only begotten son that whosoever believeth shall not perish but have everlasting life ó sọ ẹ̀ lóòótọ́ láti fún gbọ́n tó fi mú Jésù wá bẹ́ẹ̀ kò sọ lọ́ọ̀fù fún wa pé ká máa bá ara sùn níta àgbà kò sọ lọ́ọ̀fù pé ká máa báyàwó níyàwó sùn Valentine days ní tó fi ń ṣe nìyẹn ìgbà yẹn dẹ̀ ní àwọn tó dúró àdálẹ̀ ní etí tẹ́sítù tó sọ di popular kìíní gan pé kó dálẹ̀ àwọn ẹ̀ dálẹ̀ láti máa fi make owó ni nítorí káàdì jáde gift jáde wọ́n á design gbogbo fún Valentine yorùbá ní sí gbogbo you buy a lot of card ẹ̀ mọ̀ ní millions or make billions of pounds dollars nairas pé wọ́n kọ Valentine káàdì ẹ̀ lẹ́yìn ìjọ ẹ̀ náà ló mọ lẹ́yìn ẹ̀ máa sọ sílẹ̀
nísìn àwọn èèyàn gan mìíràn fi opportunity yẹn náà tó bá gbọ́ láìkì yẹn owó kan tó mo ti ní èèyàn kan tó yẹ kó tó jẹ́ ìyàwó ilé tó ń sẹ́yìn káàdì sí mi àti Valentine's Day pé mo kó kéde kan they don't know the meaning of Valentine's Day ọmọtúmọ̀ ní tó bá mọ̀túmọ̀ ẹ ò ní máa sẹ́yìn káàdì sáwọn èèyàn káàkiri. àìmọye ilé ni mo rò pé ìdúró tó bẹ̀rẹ̀ kékeré ọ̀rẹ́ méjèèjì ni ìyẹn sẹ́ǹdì káàdì sí ọkọ̀ lọ́kọ̀ pé Valentine's Day o ìyẹn lè kó láìkí wọn pé ó dàbí ìyá yìí ojú ẹ̀ ti wà lára kìí tẹ́lẹ̀ ó wá yìí fáìtì ọkọ̀ tí bílẹ̀ ti tọ́wá fún ó wá àjẹ́lọ̀ dé wọ́n mẹ́rin títí wọ́n bá àwọn sùn inú ọ̀rẹ́ tó ọ̀nà èṣù ni ṣé èṣù ni ọ̀nà èṣù ó gbé gorí ara yín ọ̀nà èṣù ni àwọn èèyàn ẹ bá tẹ̀ bá wà wò ẹ bá rí tó bá ti Valentine's Day lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì lápá ẹ̀mí àwọn transparent kí ní máa wà níjọ́ Valentine's Day tó náà wá sí ṣọ́ọ̀ṣì àwọn tó ní sáfìsì alẹ́ nínú ọjọ́ bẹ́ẹ̀ àwọn tó ayélujára tó pé àwọn míì mo wọ́n ti ṣọ́ọ̀ṣì kan táwọn àmì ẹ̀kọ́ kan wọ́n tún sọ ẹni yẹn kojú sí àdàrẹ́ ti báyìí ó gbogbo pàǹtì tó wọ̀ ló ń tẹ́ àtìpó lórí ìjọ àpè wọn lọ́ba obìnrin ẹni pé táwọn ọkùnrin ọba kí n kọ́kọ́ ju wọn síbòmí nínú ṣọ́ọ̀ṣì Ọlọ́run. oní ọjọ́ ìfẹ́ lára Valentine's Day lára nínú ṣọ́ọ̀ṣì Ọlọ́run. Valentine's Day gan nígbà tó ń celebrate ó wọ̀ sí Solomon àgbọ̀mọ́ àtàn pariwo lọ. àwọn ọ̀rẹ́ tó ń ṣe lẹ́sẹ̀ obìnrin sóbìnrin lesbianism àwọn ẹ̀ ń bá wọn ṣe ń jọ Valentine's Day àwọn tó ń ṣe àwọn igé àwọn náà ń ṣe tiwọn ló dàbí pé tó ń practice kìíní nígbà yẹn kò ń ṣe fún àwọn èèyàn tàbí ara onígbàgbọ́ rárá. So tí àwọn ẹ̀ bá ń ṣe tiwọn táwọn onígbàgbọ́ náà ń ṣe tiwọn kí ló yàtọ̀. mo rántí in those days tí mo wọ ní 80s 84 85 precisely thank God the same year náà mo di Christian mo rántí pé mo dé láti Heraklion náà ni after Athens that's why island we call it Heraklion àmà worship lọ síbẹ̀ ni mo jẹ̀ rí gbogbo bọ́ọ̀lì ṣe mo wá ní démi tẹ́tẹ́ ká àbáfọ̀n pé èèyàn ń ṣe afẹ́ gbàyà máa ń ṣe jíjẹ àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé mo bìlí pé kò ń ṣe nǹkan tó dáa ká máa ṣe ìgbà mi tẹ̀tẹ̀ tí ti kíṣẹ̀ ẹ máa fọ obìnrin tó bá wùn yín ni ẹ máa fà á mọ́ra ẹ̀jẹ̀ máa mú wáìnì ẹ máa bá ayé sùn nítorí ṣe yẹn wọ́n pè mí báyìí wọ́n ní mi ìraré mi kò mọ̀ kí n máa di pásọ̀ kò sí ní àmì ìtẹ̀mọ̀ rárá ní ìtẹ̀rù rẹ̀ tó bí ti kíṣẹ̀ bẹ́ẹ̀ mo kó ìyá ìwó ní máa pé ìwé ilé tó yẹ kẹ́ máa ṣe láṣìírí nítorí ìwé tíṣì dàtí nígbà táwọn Muslim pé ìwọ ni eré ìpẹ́kẹ́ máa bá ayé ṣe kínní àwọn ní mi ìraré ni àṣọ Ọlọ́run preserve for a purpose wọ́n ní àmì ìwé ìraré òrárá ọmọ àbá wọn sì ń sára bá ní wọn ní àwọn jẹ́wọ́ ọkọ̀ ìkó bọ́dé mílẹ̀ sùn ó jẹ́wọ́ ìwé especially on that Valentine's Day ìtàn máa ṣe yẹn pẹ̀lú ní wine festival tó máa mú lọ́tọ̀ máa mú lọ́sí purpose wa wẹ́wà sí nìyẹn àìmọye wa ilé ti dàrú ẹ̀kọ̀ọ̀kan ní tójú gbogbo ní sísẹ̀ nínú sexual kìnnìsìn mọ bó ṣe wá ìṣúdẹ̀ tó wá wọnú èèyàn tán ìbániwá tí mo gbọ́ ní chọ́ọ̀chì sí they are all there àbí bá sí pásọ̀ náà ẹ bá wo pásọ̀ àwọn ìfọwọ́sowọ́ tí one of the video something tó sẹ́yìn sí mi pásọ̀ bí nǹkan ọmọkùnrin jáde gbogbo àwọn èèyàn tó dẹ̀ wà nínú ìlú ìjọ Ọlọ́run tó ń pè ní ìjọ Ọlọ́run àmọ́ pé ìjọ títà ní bó dẹ̀ bó forúkọ ṣọ́ọ̀ṣì pẹ̀lú náà ń fa nǹkan ọmọkùnrin ẹ̀ mú nínú ṣọ́ọ̀ṣì Ọlọ́run ṣe ìgbáyé ti bàjẹ́ ó ti fọ́ àwọn nǹkan tó pàtì ní Valentine's Day ní ètò gbogbo àmọ́tíkọ́ kí ni mo ní before 2014 pé ilé ìjọba tó ṣe ní tó ń ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn ní títà ìṣẹ̀lẹ̀ àbí bí àti ẹ̀ bá rí ìyẹn tó ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tó lẹ̀ pẹ̀lẹ̀ pásọ̀ tó pẹ̀lẹ̀ ní wòlíì tó ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì tó rẹ̀ sí wò èmi ìkan nínú ìjọ Ọlọ́run ló ń practice kíní ló ní bọ́dí máa ṣe kíní ló ń ojú obìnrin sí wò ló ń kọ́ bọ́ lóde obìnrin nínú ṣọ́ọ̀ṣì àyàn dẹ̀ ń pàtẹ́wọ́ onírúurú ìwòsàn àwọn tó ṣe Valentine's Day nìyí
so kò ń ṣe nǹkan tó yẹ káà kìrìsìtẹ́nì lè yàwó àtàwọn onígbàgbọ́ tàbí kìrìsìtẹ́nì ká máa bá wọn celebrate tó pé àwọn nǹkan báyìí banú Ọlọ́run jẹ́ ni àkàkàrà bá jó nígbàgbọ́ mo náà bí kọ́bí omi ìdárúkọ nítòun àwọn church lè popular ní pásọ̀ mo débi kan mo kà mọ́ ní pásọ̀ ó ní ẹ̀pà àwọn sílẹ̀ má pa àwọn síta tó bá rí mi tí o máa ń sá ni àìsí sínú pásọ̀ tí mo bẹ̀rẹ̀ mi sá ni pé kí ni ọjọ́ ṣe mí bíbá yìí ẹ̀dí máa rí bẹ̀ náà pásọ̀ wà láàrin wọn kí ni ẹ wá expect to pásọ̀ ẹ̀ kó preach àwọn tó wà mẹ́rin tó pé ní wọn náà lè jẹ́ ọmọ ọjọ́ ẹ̀ a máa kó tó ọ bible love tọ́sọ ní bible a máa fi máa ṣe ẹ̀rọ ti èṣù ẹ jẹ́ ká ṣọ́ra Valentine Day kò sọ fún nígbàgbọ́ ó ń darí lóhun ìdítọ́jú ṣe nǹkan fi ń bá wọn sùn àwọn míì àwọn tó jó òyìnbó nígbà yẹn wọ́n dè tó ni pé wọ́n máa dúró tí wọ́n èmi ìfi ń kọ́ bọ́ ní bá wọn sùn ìyẹn wọ́n ti máa ń ṣẹ̀jì ìyàwó síra wọn ìmí máa yá àyà ọkùnrin aláìní tiẹ̀ pé kó wá pé ó yá báwọn báyàwó sùn lójú in those days and they still do it to some parts of the European country they still do wọ́n ń ṣe di wákàtí ẹ̀rọ mi ò yẹ pé táìmù tí wọ́n báyàwó ẹ̀sùn yẹn that is the time tí a máa fi move wọ́n máa yá ẹ̀rọ èèyàn láti wọ́n máa ṣe gan ẹ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣe dáadáa so Valentine Day tó ń sọ yìí kò ń ṣe fún onígbàgbọ́ o kò ń ṣe báyà takora ní Christianity kò yọ fún ara àtọ́ nítorí pé sexuality practicing gbá kan ló fi ń ṣe àwọn European fi ń ṣe ń gbà yẹn láti máa fi èyí ọ̀yà wọn àwọn tó bá tún àwọn old film yẹn àwọn ancient film yẹn tó bá máa wò wọ́n máa rí gbégbà míì wọ́n máa jẹun tán àwọn obìnrin máa jókòó sí wọn lẹ́sẹ̀ a máa ṣe kíkọ́ àwọn tó kọjá owó ancient film ẹ̀ lé ibi tí mo sọ bẹ́ẹ̀ èmi ni wọ́n máa bọ́ sí kọ́nà àti ibi tó bá ti jókòó tí yẹn jókòó láwọn òbí táwọn obìnrin yìí ká ibi tó pàtì ní Valentine Day yìí ni ọba àwọn òpin inú àwọn òbí tó wà mẹ́yìn ìwọ̀n tó bá jẹ́ tó bá súnmọ́ bá ní ìwé tó bá wọ̀n mú lọ bá wọn sùn tó pàtì ní Valentine Day is not for onígbàgbọ́ èṣù dá yẹn sílẹ̀ àti wá wò àti wá dọ̀gbọ̀ ara sínú ẹ̀ gbogbo àwọn kan bí ìtọ́ pé nǹkan èṣù tó dá sílẹ̀ àdìsọ́ tó nígbàgbọ́ tó gbogbo alọ́ ti bá wọn celebrate ẹ̀ so àbára àti wá fẹ́ correct wọn tó kọ́ àwọn agbó fún àwọn àti wà nínú wọn ilé ti bàjẹ́ even back in Nigeria àwọn èèyàn wà tó mọ̀ pé àwọn ọkùnrin wà tó tún practice ẹ̀ wọ́n practice ẹ̀ títí láwọn olówó yẹn tó bá láti fi ń ṣògùn tó pé nǹkan ìṣòro ní wọ́n tún gbọ́ ọmọ ara wọn sùn wọ́n ẹ̀sẹ́jì ọmọ ara wọn èyí ò ṣe ìyàwó ìta wọ́n ẹ̀sẹ́jì ọmọ ara wọn pé ok ìwọ bọ́mọ mi sùn kí mi lọ bọ́mọ tí ẹ sùn ètò ìbí ìjọba tó bá discover tó àwọn tó popular jù ní Nàìjíríà tí mo notice pé àwọn ọmọ yẹn túmọ̀ pé àwọn ṣe báyìí fún ọba wọn because àwọn bàbá wọn gbé wọn síbi gíga káfọ́kọ̀ bù wọn láti àwọn nǹkan tó ń practice ní Valentine Day àwọn nǹkan burúkú nǹkan tí ò yẹ nǹkan tó lòdì sọ Ọlọ́run pápátá nǹkan tó wọn fi bínú fún Sódómù àgbòrò àrà ọ̀nà àwọn aṣọ ti fún àwọn tẹ̀lé wá wọ́ọ̀sì ẹ jẹ́ ká ṣọ́ra wọn ẹ̀wọ̀n onígbàgbọ́ ẹ jẹ́ á lọ yí padà ó bá mọ̀ pé pásítọ̀ iná pásítọ̀ àwọn ọkọ̀ báyìí tó ti ti irú ẹ̀ fún àbí tó ti rẹ̀ tó ti kó nínú ṣọ́ọ̀ṣì náà kò sí ṣọ́ọ̀ṣì Ọlọ́run lè pé kó ti yí pé kéyìn èṣù ti ra ọkùnrin tó bá gbàdúrà fún tó bá ti yí padà kò lábẹ́ ẹ̀ tó bá kò lábẹ́ ẹ̀ kò dáa wo àwọn ọkọ̀ bá mo ti ní pásítọ̀ tó ṣe irú ẹ̀ nígbà tó ẹgbẹ́ àti mo àti ní ṣọ́ọ̀ṣì kò kí má dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn kàfún kọ́ bó ṣọ́ọ̀ṣì rárá the pastor was doing it Ọlọ́run lẹ́gbẹ́ kí lọ wọ́ ọ̀nà ẹ̀ ìyàwó níyàwó tó bá ti Valentine Day báyìí bí ebèrè ni mi mọ nǹkan tó lò fáwọn òbí yẹn àwọn ìyàwó lé àtàwọn ọmọ tó wà sẹ́kùn ní ṣọ́ọ̀ṣì gbogbo ọdẹ bá sùtọ̀ ó yé sèjọ Ọlọ́run kó máa dé pẹ̀lú ẹ̀ òótọ́ ó paralyze ọwọ́ àtẹsẹ̀ wọ́n fi ṣàgbégbé àpọ́fì popular pastor ojú wà náà tó pín ìgbà náà kan ká gbàdúrà fún
lẹ́gbẹ́ ayọ̀ gbàgbà bàbá yìí ó ti bẹ̀rẹ̀ láwọ̀ sàn 2013 kan nìyẹn aláti lọ gbàdúrà fún ó tèkì tán òmìnira kó tó gba lọ́dọ̀ ọlọ́run bẹ̀tẹ̀ àwọn èèyàn tó wà lábẹ́ o àwọn èèyàn tó báyàwó wọn sùn yìí àbẹ́ ẹ̀ lọ́rọ̀ tí sùn nítorí ṣe yẹn ikọ̀ rẹ̀ ọlọ́run àwa la ń kọ́ àwọn èèyàn níkọ̀ọ́kúkọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àyípadà rẹ̀ wà nígbàgbọ́ yìí tó pọ̀ lẹ́mi ti Valentine Day náà láti ṣe àwọn èèyàn lòdì sọ̀rọ̀ mi wọ́n ní Valentine Day sí ni bí wọ́n ṣe ìfẹ́ lọ́ fi ṣe ìkọ́sí tó wà lórí wọn ni my pastor says àwọn náà kà wọn súnmọ́ Ọlọ́run dípò tó máa mọ̀ pé tí bàbá rẹ̀ pásọ̀ mi sọ yìí kò dáa èyí tí jíò mi sọ yìí kò dáa just because ó jẹ́ jíò parí. mo challenge one of the senior pastor wà tó wà ní yàtọ̀ rí pé why tí ẹ wà ń bẹ̀ tẹ́lẹ̀ pé láyé lecturer àti senior pastor ní senior lecturer ní yunifásitì ẹ̀jẹ̀ lọ sí same church kí ló jẹ́ ẹ̀kọ́ ẹ̀ tẹ́gbà táwọn bàbá yìí ti àwọn kan tí ò dá yìí àwọn ètò òkúta bá lábẹ́ wọn táwọn bá abẹ́ wọn làwọn yìí wà ẹ kú lábẹ́ wọn bàtẹ́ bá mú tọrọ ẹ kú lábẹ́ wọn náà ẹ lọ dájú ò tí tó bá di pé ẹ mú tọrọ ẹ lè sọ síta ẹ wò pé tó pé wọn máa rí oyè yín ọ̀fọ̀ bá dì mọ́ọ̀tù yín bàtẹ́ pásọ̀ pé Ọlọ́run pè yín pé kẹlẹ̀ wà lábẹ́ wọn láti ṣe kiri ni ọ̀rọ̀ ètò ẹfẹ́ kí ṣọ́ọ̀ṣì popular náà ó ṣe congregation tó bá wà nínú church ní máa wọ̀jọ́ bọ́ ohun gbà Jésù náà wà bẹ́ àwọn tó bá wá bẹ́ tó dùn ẹ̀ náà ni àti tó bá dẹ̀ wà kò wá di olè ti gbé ẹwà á sùn fún wọn ẹ̀tọ́ wọn sọ́nà ẹni tó wá fẹ́ wá gbàgbà ẹ̀ gbogbo ẹ̀ tó bá dẹ̀ nígbà kò nígbà kò sẹ́yẹ̀ lè force anybody so kò ní èrò báyìí ló wà ní church má wọlé èrò tó bá máa sọnù tómi ilé Paul tó kàn dáhùn ṣọ́ọ̀ṣì sílẹ̀ ni kò ká èrò tó wà ń bẹ̀ ó kàn dé collection fún irú iṣẹ́ tó gbé fèmí nìyẹn kò ní onígbà bá kó ṣọ́ọ̀ṣì àti bá dá ṣọ́ọ̀ṣì lẹ̀ gan máa fìhàn síbẹ̀ ni nítorí pé correction ló wà important tó pé gbogbo onígbàgbọ́ tí ó ti fọ́ láti wákàtí ó gẹ́gẹ́ bí àwọn olóòfẹ́ mi àwọn tẹ̀ ń gbọ́ mi ní wákàtí ọ̀yìn ẹ má wo ìbèbè báwọn èèyàn ti máa bú yín o bọ́jú máa sọ pé ẹ̀rá rí o ìjọba oníkẹwò ẹ má jẹ́ káwọn ayé rọ́bẹ̀ àwọn akẹ́kẹ́ àta ní ọmọ àtàbá ní ọmọ obìnrin gan especially ẹ jẹ́ ká kọ́ ọ sọ́rọ̀ tuntun àtúnṣe ẹ jẹ́ ká jẹ́ kọ́ mọ̀ pé àwọn ọmọ mi jẹ́ kọ́ mọ̀ Valentine Day is not for Christian kò wà fún àwọn onígbàgbọ́ rárá Olúwa yóò wà pẹ̀lú wa Olúwa ló dì wá mú tó bá di ọ̀la àpàdé ní aago méjìlá again bẹ̀rẹ̀ tí máa ṣe lọ́la pé máa lọ tó ìgbà pé ká sọ ti pápá lórí Valentine Day fún èdè òyìnbó máa lọ sọ̀rọ̀ láti lórí Valentine Day ìgbà tó bẹ̀rẹ̀ ìgbà tó parí báwọn ká tó ètò ìtòjúṣẹ̀ yíyà déètì àwọn ìfẹ́ tó ṣẹlẹ̀ tó gbogbo jáde máa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́la ní kúkú in full details tó ẹni tó bá máa ní ìdè tó máa fi teach ní ọjọ́ iwájú máa fẹ́ ìdágbọ́ bí teaching fún ẹ̀kọ́ tó pè tó lè gbòòrò ní máa fi ṣe lọ́la mo gbàdúrà fáwọn èèyàn tó bá ti ṣẹ̀ nípa ìṣẹ̀ báyìí àbí tí àwọn èèyàn ti ṣẹ̀ àbí táwọn èèyàn ti sílùú problem báyìí nítorí Valentine Day tó ọ̀dẹ̀ mọ́ pa ìkúra kó dáríjì wọn mo fi sàmù 51 láti gbàdúrà fún pé David dey pé ó ní have mercy upon me God according to your loving kindness orí ọ̀fọ̀ Ọlọ́run àánú Ọlọ́run kò fi dáríjì gbogbo wa ẹ̀rọ mi ò mọ̀ ní ṣùgbọ́n bá ti gbọ́ mi ó ti mọ̀ wọ́n tó bá tẹ̀fẹ́ mọ̀ síwájú sí jẹ́ àpàdé ọ̀la ọkọ̀ sórí kílókè mi YouTube job type Moses Ọlánìpẹ̀kun wàá gbogbo ọkọ mi tó lọ́la máa sọ ìdí tèkù àgbà lóyìnbó ní ẹ̀kúnkún màá sọ lọ́la màá lè ṣàyè ìgbà tó bẹ̀rẹ̀ màá ṣàyè ìgbà tó parí màá ṣàyè gbogbo fi gbogbo ẹ̀ sí bó ṣe ṣe ẹ̀ nígbàkan màá jẹ́ fi àwọn life kìíní tó yẹ kó o ṣe ẹ̀ lóòótọ́ ẹ̀ wá mọ̀ pé kò ń ṣe kó tó yẹ ká máa celebrate kúrò àwọn máa ní báwo ẹni ò máa ní mi bá ayọ̀ ni o ìdùnnú náà ò ní fi wá sílẹ̀ ẹ̀ ṣe púpọ̀ dàbọ̀ náà.